Ẹ kú dédé ìwòye wa ẹ̀yin ènìyàn wa. Ètò Yorùbá Pọ́nbélé yín ló túbọ̀ dé. Orúkọ mi ò yí padà, Táílolú Èjìrẹ́ ni mò ń jẹ́. Àṣàmúkọ ọmọ ajẹja bí onígèrè. Ọmọ kò bẹ́ja nígèrè ó bá gèrè jẹ́, ó bẹ́ja nígèrè ó tún gèrè ṣe. Ọmọ àìtètè jí ilé wọn lókè òjì, àìtètè jí ilé wọn lókè Agodi. Ọmọ àìjírí ilé tí ìjọbìnrin orúkọ bí òwú àwọn ẹlòmíì. Ọmọ agbọ̀ngbọ̀n tó jù mẹ́sì lọ́yàn ọ̀run lọ́jọ́ ọjọ́ sí tí ò jẹ́ ṣe Oníkòyí lójú kó. Ọmọ Oníkòyí jìlógún ọba tó lọ, ọmọ òkọ́ ọmọ Oníkòyí tó ọmọ Oníkòyí yọ̀. Lónìí, a ó tẹ̀síwájú lórí fífi àmì ohùn lé àwọn gbólóhùn Yorùbá. A ó gbìyànjú láti fi àmì lé àwọn gbólóhùn kan, ṣùgbọ́n a ó lọ̀pọ̀ mọ́ àwọn òwe kéékèèké tí a ti mọ̀ tẹ́lẹ̀. A ó sì tẹ̀síwájú pẹ̀lú àwọn èyí tó ṣeéṣe kí a má ti mọ̀. Àwọn wọ̀nyí ni a ó fi àmì lé ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ wa lórí fífi àmì lé ọ̀rọ̀ Yorùbá. Lónìí, gbogbo wa la ti máa ń gbọ́ àwọn òwe yìí, ṣùgbọ́n ǹjẹ́ a lè fi àmì lé? Fífi àmì lé gbólóhùn Yorùbá. Ẹ jẹ́ ká fi àmì lé àkọlé yìí náà. Yorùbá dòdò mí pọ́nbélé mímímímí. Fífi, ta ló mọ àmì tá a fi lé fífi? Fífi mí re a ó rí i pé fáwẹ̀lì àkọ́kọ́ yìí, fáwẹ̀lì ha àti fáwẹ̀lì yìí, ìró kan náà ló gbé jáde. Dòdò lé mí ó rí i pé àmì kan náà ni èyí àti èyí dún. Eléyìí ni àmì rẹ̀ ó yàtọ̀. Mímídò gbólóhùn Yorùbá re dò mí. Àbí ká ní Yorùbá dòdò mí. Gbólóhùn àkọ́kọ́ tí a ó fi àmì lé, bí èèyàn ò bá fi àmì lé, a lè pè ní bàmí na omo mi. Bá mi ná omo mi. Kò sí bí èèyàn ò ṣe lè pè é, ṣùgbọ́n kí ó tó lè mú ìtumọ̀ tí a fẹ́ wá, a gbọ́dọ̀ fi àmì tó yẹni lórí. Bá mi na ọmọ, bá mi re na re ọmọ rere mi. Re, bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ, bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ. Kò dé kò dò dé mi re mi igi, èèyàn lè pè ní igi kó di gògóró magan mi lójú. Bó ti wù yín èèyàn lè pè bó bá ṣe wù yàn tí ò bá sàmì lórí ẹ̀, ṣùgbọ́n igi rere gògóró rere má gún mi má gún mi ló má gún mi dò mí re lójú mímí. Igi gogoro má gún mi lójú. Láti mí re òkè èrè láti rere mí wò dò mí. Èyí tó tún tẹ̀lé ni bí a bá wo bí a bá wo re dò, a ó re mí wọra rere dé mí
eégún. Ẹ ka àwọn gbólóhùn wọ̀nyí tẹ̀lé mi pẹ̀lú àmì orí ẹ̀. Mi re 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 mi, bá mi na ọmọ mi. Do mi mi mi, do do mi mi, do mi re mi, kò dé inú. Re mi re ọlọ́mọ. Igi rere gogoro rere má gùn. Mi dò mí mi re lójú mímí. Láti mi re dòdòdò òkè èrè. Láti yí rere mi òó dò mí. Bí a bá wo mi re, bí a bá wo mi dò dídùn ìfọ̀n rídò. A ó re mi wọra rere dé mi eégún rere. Èyí ni níwọ̀nba díẹ̀ nípa òwe àbí gbólóhùn tí a ó gbìyànjú láti máa fi òwe lé lórí, àmì lé lórí láti àsìkò yìí lọ àti ní àwọn àsìkò tí ó ń bọ̀. Àwọn fọ́nrán tí ó tẹ̀lé yìí yóò tún ní àwọn bí òwe 4 5 tí a ó jọ fi àmì lé. Bí ó ṣe mọ rèé, ṣókí báyìí ni ọbẹ̀ ogi. Ànílọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ odò, bẹ́ẹ̀ la nílọ̀lọ̀ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àwa la máa wá, ẹ̀yin la ó sì máa bá, gbogbo wa kájọ mọ̀ fà ìkútẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.